ohun gbogbo ló máa padà dìtàn. Àwọn tí ò yẹ kó kú wọ́n ti kú. Àwọn èèyàn tó yẹ kán ti kú àwọn yẹn wọ́n sì wà láàyè. Ọlọ́run báwo ló ṣe ń ṣe o? Irú àwọn èèyàn tí ò yẹ kó kú wọ̀nyí àwọn ni bá mi Soliudeen Adio Olorunseye, bá mi Khalifa Sidiq Ajani Olorunseye àti bá mi Kamaldeen Olorunseye. Àwọn ẹni rere ń kọjá lọ bí ìṣàn omi, àwọn ẹni bí dúró bí òkè. Ṣé ká wá ní ìwọ Ọlọ́run mú ẹni rere lọ síwájú ọjọ́ ìbí ni? Àwọn ẹni bí ń bayé jẹ́, àwọn ẹni rere tó kọjá lọ yẹn, irú wọn la nílò nírú àkókò yìí. Omijé ń ṣàn lójú mi nítorí a fẹ́ rí àgbà tó dáa mọ́. A ò rí àwọn èèyàn Ọlọ́run bí àwọn bàbá mi Olorunseye yìí mọ́. Bá mi Soliudeen Adio Olorunseye, kọ́ ló ń fọ̀rùn kẹ́ni rẹ̀. Àwọn ìrújú Ọlọ́run, àwọn èèyàn Ọlọ́run, àwọn irú Ọlọ́run tó ti kọjá lọ́nà. Bá mi Khalifa Sidiq Ajani Olorunseye, àwọn ẹni rere ti wá ń dìtàn. Ilé àwọn ẹni rere ti wá ń dìtàn. Bá mi Kamaldeen Olorunseye, lù àlàó fáwọn ẹni rere, tàbá tí àdá fáwọn ní ibú. Fàpẹ́rẹ́ iṣẹ́ táwọn bàbá yìí ṣe láyé kí wọ́n tó fayé sílẹ̀ ó sì ń fọhùn síbẹ̀. Iṣẹ́ tí wọ́n ṣe jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ọ̀dọ̀ mi. Mo pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe wọ́n yè mí, wọ́n jẹ́ kí n yè, wọ́n jẹ́ kí n dáyé mọ̀. Wọ́n mú mi mọ àwọn èèyàn pàtàkì lórílẹ̀‐èdè ayé yìí. Ikú ló já bàbá mi kú lára mi. Ibi tí bàbá yìí fẹ́ jẹ́ kí n dé ó kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mú ohun gbogbo ó sì lè ṣe ohun gbogbo. Bàbá mi Sidiq Ajani Olorunseye, a máa ń bá bàbá dàpárá Sunday ọkọ̀ bọ́sẹ̀. Ọmọ Sùràkátù bá mi gbọ́run ṣọ̀run re o. Ọ̀tọ́mọ ọlọ́mọ bí ọmọ tó bí. Ó tẹ́ bá mi Khalifa Sidiq Ajani Olorunseye kó mu gàrí ju kó jẹun lọ. Anowó tó yẹ ká fi jẹun yẹn ẹ lọ fún àwọn tẹ́bi ń pa. Bá mi ibikíbi tẹ́ bá wà ilẹ̀ rẹ ni o. Kọ́lọ́run ọba kó fọ̀run kẹ́ni rẹ̀. Gbogbo ilé táwọn ẹni rere wà kọ́lọ́run ọba kó fọ̀run kẹ́ wọn. Fífún sàárè kó má ṣe jẹ́ tiwọn. Kúlù àlàó fáwọn ẹni rere, tàbá tí àdá alátarodo fáwọn ẹni ibú. Kò sọ́jọ́ tí n lè rántí pé bàbá yìí ò sí láyé mọ́ tí bànújẹ́ òkè máa ń kún ọkàn mi. Nítorí pé irú àwọn ẹni rere báyìí kò yẹ kí wọ́n máa tètè lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìwé mímọ́ kan ni mo rántí ló wá jẹ́ kí gbogbo ẹ̀ fúyẹ́ ní ọkàn mi o. Ó ní èmi yóò mú olódodo lọ síwájú ọjọ́ ìbí. Ó ṣeé ṣe kí wọ́n wà láyé kó jẹ́ pé ìwà rere tí wọ́n wù yẹn wọ́n lè ti yí padà o. Ṣùgbọ́n nígbà tí àwọn bàbá yìí ti bá Ọlọ́run dá májẹ̀mú wípé bó kù ìṣẹ́jú kan sí kejì káwọn ṣe búburú láyé kọ́lọ́run bá kó mú wọn kó lókè pẹ̀. Ọlọ́run wá mú wọn lọ tán àwa wá ń kígbe. Kí ló jẹ́ ká máa kígbe torí iṣẹ́ rere tí wọ́n ṣe sílẹ̀ ni? Iṣẹ́ tí wọ́n ṣe yìí kò ṣeé gbàgbé wàláhì tàláhì sùnmọ́bí láìláìsí láwà. Ìwọ tó ń ṣe bí lánàá, ìwọ tó ń ṣe bí lẹ́ni, ó tẹ̀ rántí pé tó bá yá tó bá dọjọ́ kan ó máa fàyè ìsílẹ̀ ṣáání. Kí la fẹ́ sọ lẹ́yìn ẹ tó bá dọ̀la? Ẹni tó lànà tó lè ní wàláhì kò lè ní ọ̀la. Nǹkan tó lè jẹ́ kí ẹni tó lànà tó lè ní tó lè fi jẹ́ kó lọ́la ni wípé kó gbélé ayé kó ṣe eré, kó má ba tọmọ lọ́mọ jẹ́. Ilé tó ń da kó má dàrú. Ilé tí iyọ̀ wá ń bẹ̀ kó má fún ewúro sínú ẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ wọn wá fọ̀rọ̀ àṣírí sí yín lọ́wọ́. Tọ́ bá ti kú òǹbẹ́ tán, ẹ wá máa tẹ́ fádà gbogbo ọ̀rọ̀ àṣírí tí wọ́n sọ fún yín yẹn fún aya àtọmọ. Ṣóhun tẹ́ ẹ̀ ń ṣe ìṣó dáa. Irú àgbà wo la fẹ́ pe tọ̀dọ̀ yín náà? Ṣáàgbà rẹ ni tọ̀dọ̀ yín àbí àgbà abú? Ẹ ò wojú tí wọ́n fi ń wò yín nílùú, ẹ ò wojú tó fi ń wò yín ládùúgbò, ẹ ò wojú tó fi ń wò yín community. Ẹ ò dá ńlé, ẹ ò dá lóko. Ẹ ò dá ṣọ́ọ̀ṣì, ẹ dá mọ́ṣáláṣí. Irú èèyàn wo wá gangan lẹ́yìn jẹ́? Ṣọ́wọ́ bàbá yín lẹ ti jogún ẹ̀ ní àbọ̀wọ̀ màmá tó bí yín lọ́mọ? Ẹni ibi ni yín ti ń pọ̀ mọ́ wẹ̀. Ẹ̀yin gangan ní òrójú bàbá ṣọmọ lóore. Bàbá màmá ẹ wùwà tí sàárè òfin ní fún mọ́ yín. Ẹ wùwà burúkú títí. Àwọn ọmọ tẹ́ ẹ bí wọ́n tún wá ń kọ́pì yín. Wọ́n ń kọ́pì ohun burúkú tẹ́ ń gbélé ayé ṣe. Èrè kí lẹni rere sì rí jẹ náà? Tẹ́ni burúkú wá ń tẹra mọ́ wà burúkú ọwọ́ ẹ̀. Ẹ̀yin bàbá mi nílé Olorunseye, irú yín la nílò nírú àsìkò yìí. Ṣùgbọ́n a gbọ́ tí àwọn àfọ́ onímọ̀ sọ fún wa wípé bí àwọn ẹni rere bá lọ ó dẹ̀yìn 100 ọdún kí wọ́n tó padà wá. Ta ló wá fẹ́ dúró dẹ̀yìn 100 ọdún? Ẹ̀yin bàbá mi Olorunseye yìí, bá mi Adio Olorunseye,
bá mi Àjàní Ọlọ́runṣẹ̀yẹ, bá mi Kàmálídìní Ọlọ́runṣẹ̀yẹ. àwọn ENI'RE mẹ́ta gbàǹkó wọ́n ti lọ, wọ́n wá fi bá mi Ṣéwù Ìdírísì Ọlọ́runṣẹ̀yẹ sílẹ̀ sí ayé fún wa. wọ́n ní gbogbo ohun tá bá nílò, gbogbo ohun tá bá nídìí ká máa béèrè lọ́wọ́ bàbá wa Ìdírísì Ọlọ́runṣẹ̀yẹ. bá mi máa ń dáṣà kan, inú mi máa ń dùn gidi gan. wọ́n á ní èmi Ìdírísù ọkọ̀ bíríkì. bá mi kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé o, ẹ ò ní tètè kánjú lọ. kí ló fà á tí àwọn wòlíì Ọlọ́run máa fi ń pẹ́ láyé náà? kí ló fà á tọ́wọ́n wàásù Ọlọ́run máa fi ń kánjú lọ sọ́dọ̀ Ọlọ́run padà? ṣé nítorí pé a máa ń gbọ́ wípé ọ̀run dùn jáyé lọ ni? àwọn bàbá yìí éèjì tá a fẹ́ jẹ́ kán lò wọ́n ti lò. wọ́n wá sáré pápápá, wọ́n kẹ́rù wọn ó dínú kòtò. aláwa fẹ́ fojú jọ báyìí. bá mi Ìdírísì táwọn olójú yìí, ẹ̀yin bàbá wa mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ ti kọjá lọ yìí, ẹ bá wa sọ fọ́lọ́run kó fi ọdún kọ́dùn bàbá wa o. ó má tí ì gba bàbá wa lọ sọ́dọ̀ báyìí o. ẹnìkan ṣo tá à ń wò nílé Ọlọ́runṣẹ̀yẹ nìyẹn. bá mi Ṣéwù Ìdírísì Ọlọ́runṣẹ̀yẹ, kọ́lọ́run ọba kó jẹ́ kí wọ́n pẹ́ láyé o. ẹ̀yin bàbá yìí, ẹ wá bá mi gbàdúrà fún bàbá mi Ìdòwú Ògbó ará òjé ń pẹ̀tù. ọmọ Àmọ̀kẹ́ ẹni kó gbọ́run ṣọ̀run rẹ̀ o. kọ́lọ́run ọba kó bá mi fọ̀run kẹ́ o. bàbá tó bí mi lọ́mọ gangan nìyẹn. mo wá fẹ́ pẹ̀nà fún bàbá mi, bóyá tó kù bá ń wẹ̀yìn á gbọ́. àwọn tó kó wálé lọ́wọ́ nílé ayé kó tó pẹ̀yìn dà. àròjù bàbá ṣọmọ lóore ni wọ́n o. a ò rẹ́ni ire kan tọ́ka sí nínú wọn. olubi ní gbogbo wọn, kò sẹ́ni ire kankan nù wọn. ojú ayé ló ń ṣe, wọn ò ṣe tọlọ́run pàápàá. wàláì tàláì mi ìbẹ́ni kankan wí. tẹ́ ẹ bá wá ní ẹ̀yin mò ń bá wí, ẹ̀yin náà ni mò ń bá wí nù. mi ò bẹ̀rù yín o, àbẹ̀rù yín tọlọ́run nìkan lábẹ̀rù. ajá kì í gbó kéyìn ẹ̀ kó ká. tó bá dùn yín, ẹ lọ tún bẹ̀ ṣe o. nítorí pé ẹ ó padà dìtàn lọ́jọ́ kan, mo ṣáàmù ó dá mi lójú. ohun ẹ bá gbélé ayé ṣe la ó sọ nípa yín. torí pé wọ́n mẹ́jọ mi lọlé alára, àlùbọ́sà ló jàre. wọ́n mẹ́jọ mi lọlé ajérò, àlùbọ́sà ló jàre. wọ́n mẹ́jọ mi lọlé ọ̀rọ̀gúnlé ìlà, àlùbọ́sà ló jàre. ó di oníkànkìtìbò, bàbá gbẹ́lẹ̀ a máa kànkìtìbò ni. ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà tó bá ń rojọ́ mi níbi, ó di oníkànkìtìbò. bàbá gbẹ́lẹ̀ fókù alàyè ló kàn wọnú ẹ̀. ẹni mẹ́jọ mi lọ sílé babaláwo, wọ́n do oníkànkìtìbò. àti babaláwo àtẹni mẹ́jọ mi lọ àtẹni ṣojú ẹ̀. ikú òjijì kó máa ṣẹlẹ̀ nílé wọn. bí bàbá bá kú kíyà kó tẹ̀lé, bákọ̀ bí wọ́n bá kú kíkejì kó tẹ̀lé, kíkẹta bá kú kíkẹrin kó tẹ̀lé. tọ́ bá kú dórí ìkẹsàn ẹ o, Ọlọ́run bá mi bá wọn dá dúró bẹ́ẹ̀. ohun tí wọ́n fọwọ́ ra wọn fà, òun ni wọ́n rí o. ó di oníkànkìtìbò, tábà gbẹ́lẹ̀ fókù alàyè ló kàn wọnú ẹ̀. ẹ máa rojọ́ mi níbi o, ẹni rojọ́ mi níbi rogo. ọ̀rọ̀ ìmọ̀ràn mi rèé, ọ̀rọ̀ mi kò lópin. èyí jẹ́ àgbọ̀ngbọ̀n tán fẹ̀yìn òṣìkà àgbàlagbà. ẹ̀yin àgbà tí ò ronú, ẹ gbọ́ eléyìí. ọ̀rọ̀ àmọ̀ràn mi rèé, kẹ́ ẹ lè fi tún wàá bú tẹ̀ ń ṣe ni. àwọn bàá mi nílé Ọlọ́runṣẹ̀yẹ, wọ́n gbélé ayé, wọ́n ṣe rere, wọ́n wá kó láyé tán, àwa sì ń sọ̀rọ̀ wọn sí rere. àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ sáyé gan pátá ni bàbá wọn ni wọ́n mú lọ́wọ́ níwà. wọn ò ní rojú ẹnì kankan níbi, wọn ò ní gbàdúrà fún pẹ́ni tó ti ń lọ síwájú kó padà sẹ́yìn. ẹ̀yin bàá mi látòkè délẹ̀, mo kí gbogbo yín o. bàá mi Sírù Sọ̀mọ̀dání nílé Ọlọ́runṣẹ̀yẹ àlìfà àgbà, mo kí yín bàbá mi sà. bàá mi Grand Khalifa Sọ̀mọ̀dání, mo kí yín sà. ìmáàmù gbogbo ọba tó kùnú. bàá mi Ṣéwù Sulaimon Ọlọ́runṣẹ̀yẹ, mo kí yín sà. bàá mi Ṣéwù Abdulhafiz Ọlọ́runṣẹ̀yẹ, mo kí yín sà. gbogbo àwọn tó ní ẹ̀kọ́, àwọn tó lówó, wọn ò rí wa kí wọ́n sọ̀rọ̀ wa níbi rí. nílé Ọlọ́runṣẹ̀yẹ tí ó bá rí mi báyìí, màá sì máa pa wọ́n bí ọtí. ẹ̀yin bá mi ẹ̀ ní tètè kú o. àlìfà tèmi gangan, mo kí yín sà. Ṣéwù Tọ́líàt Ọlámìlékan Ọlọ́runṣẹ̀yẹ, mo kí yín àfáà mi. mo máa ń sọ nǹkan kan fún àwọn èèyàn, wọn ò sì máa ń gbọ́, àwọn kan sì fẹ́ máa ṣì mí gbọ́. mo máa ń ní àgbàlagbà kan la fi ń ṣe o. Ṣéwù Khalifa Tọ́líàt Ọlálékan Ọlọ́runṣẹ̀yẹ yìí, ó mú wa bàbá rẹ̀ tán ni, wàláì tàlà. wàláì kò ṣe bí sí mi rí. ire ló máa ń ṣe fún mi.
tí n bá kanlẹ̀kùn lé ẹ̀pẹ̀lẹ́kùn a sì jáde pẹ̀lẹ́rìn. ọwọ́ bàá mi Shehu Sulaimon Ọlọ́runṣẹ̀yẹ ló ti bá. ọwọ́ bàá mi Abdulhafiz Ọlọ́runṣẹ̀yẹ ló ti bá. ọwọ́ bàá mi Siru Samandani Ọlọ́runṣẹ̀yẹ ló ti bá. ọwọ́ bàá mi Shehu Jemi Grand Khalifa Ọlọ́runṣẹ̀yẹ ló ti bá. Imam Bantokunu Ọlọ́run má jẹ́ kílé Ọlọ́runṣẹ̀yẹ kó bàjẹ́. gbogbo àwọn òkú wa pátápátá látòkè dé sálẹ̀ k'Ọlọ́run bá kó bá fọ̀run kẹ́ wọn. kí sàárè kó má ṣe fún mọ́ wọn o. gbogbo ẹ̀yin tó kù nílé Ọlọ́runṣẹ̀yẹ Ọlọ́run á lẹ́ra ẹ̀mí gbogbo yín. ẹ má gbàgbé ibi tẹ́lẹ̀ fẹ́ tì mí dé ẹ tì mí débẹ̀ o. mo sì ń pọ́n kè mi ò tí ì dàrin méjì. ẹ jẹ́ ń dàrin méjì ẹ jẹ́ ń gùnkè. tí n bá ti wá gùnkè tán ẹ má fi mí lẹ̀ sórí òkè o. ẹ tì mí lẹ́yìn ẹ má jẹ́ kí n jábọ́. ẹ má jẹ́ kí n tẹnu gbé bí ọwọ́. ẹ o àwọn dìdìrín kan wọ́n á sọ pé kí ló dé tí mò ń hype lé Ọlọ́runṣẹ̀yẹ báyìí. oore tó ṣe fún mi ni mi ò lè gbàgbé torí ẹ̀ ni mo ṣe wá síta wá sọ. oore kí ni babaláku bàbá tiẹ̀ ṣe fẹ́ lòmíì tó lè máa fi rántí ẹ̀. ṣé ibi táwọn bàbá tiẹ̀ ṣe fọ́mọ ẹlòmíì ni kó wá máa sọ ni. àwọn bàbá tiẹ̀ ti balẹ̀ jẹ́. orí ẹ̀ lẹ́yìn ṣe ń yí kọ́ngí lójú kan tẹ́lẹ̀ kó. ibo lẹ lè dé ọ̀dẹ́ tá lè kàn tó lè ṣílẹ̀kùn fún yín. bẹ́ẹ̀mi ṣe ń kanlẹ̀kùn lé Ọlọ́runṣẹ̀yẹ yìí ṣẹ́yìn lè kanlẹ̀kùn lé ẹlòmíì kí wọ́n ṣe fún yín ni. aburú àwọn bàbá yín pọ̀ ju oore táwọn bàbá yín ṣe lọ. oore 10% ní bàbá yín ní láyé 90% aburú ló fi ṣe. òun wá níwọ̀ ọmọ wa tí wàá gbé pàṣẹ ó kọpí ohun burúkú lára bàbá ẹ ó kọpí ohun burúkú lára ìyá ẹ. ṣé lẹ́yìn fẹ́ dilé aburú ni. ṣé lẹ́yìn fẹ́ dilé kàní. ṣálówó kàní ni màá ní tàánú. ọ̀rọ̀ mi ò lópin. èyí jẹ́ ọ̀rọ̀ àgbọ̀ ọ̀gbọ́tán. èyí jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn. fẹ́ni tó ń ṣe rere kó má yéé ṣe rere o. fẹ́ni tó ń ṣàbúrú kó lè fàbúrú sílẹ̀. kó kúrò nídìí aburú kó máa bọ̀ nídìí rere. ẹni tó ń ṣe rere kó má fi rere sílẹ̀ kó má láṣẹ aburú o. bó o ṣe rere o lẹ́san. bó o ṣe bú o lẹ́san. o lè gbẹ̀fọ́ kó o kálùbọ́sà. o lè gbígi máńgò kó lọ ká orógbó ń bẹ̀. bó o bá ṣe gúre ló máa jẹ. bó o bá ṣe ewédú ló máa jẹ. lẹ́ẹ̀kan sí ẹ má gbìyànjú láti mẹ́jọ mi lọlé babaláwo. tẹ́ ẹ bá dán wò babaláwo á kú ẹ̀yin náà á kú. àkọ́bí yẹn á kú ìkejì á tẹ̀lé ìkẹta á tẹ̀lé. tán bá ti wá kú dórí 9 wọn wá dúró. mi ò ṣe é rokú sí o ọmọ mi ò ṣe é rokú sí aya mi ò ṣe é rokú sí. ó di oníkan kìtìbó bàbá gbẹ́lẹ̀ fòkù a máa kan kìtìbó ni. ọmọdé ni àgbàlagbà ni ló mẹ́jọ mi kí fọ́tò mi lẹ̀ mú kí aburú kó máa ṣẹlẹ̀ sílé yín. wọ́n mẹ́jọ mi lọlé alára àlùbọ́sà ló jàre o. wọ́n mẹ́jọ mi lọlé ajérò àlùbọ́sà ló jàre. wọ́n mẹ́jọ mi lọlé ọ̀rọ̀gúnlé ìlà àlùbọ́sà ló jàre. ó dàbọ̀.